kan ni to bi lo ba egbeola omodun metala ni mo je egbon mi to je first boy le wa won le ayan ni won won like kan ma ri kan ati bi 4 years old ni won ti breed emi na o kan ti fodu si ilu ni mo da yi pe mo breed up mo da yi pe mo mo ni ayi bo igba to ya mo wo pe mo fe ni ilu o wo ilu e de ti won ju bi bo bi 400,000 300,000 ti ba te fe ra 4 tons gan mi lagbara ti mo le fi ra bo mo wa wo pe ki gan ni eyibo gan se temi na o le se so I breed my brain up mo de wo pe gbogbo kan won kan ti mo to n be laye ka mi na le wulo fun mo de mu gbogbo mo de lo po Eight movers who are doing me IAT. It's you over me being good. Till I say, wait, too much a good drawing. I'll cock or cock or cock or cock or good drawing. Where why, eh? A year show. A layer, can you be a good old tilqua? A lay, can you pay? Cover Coca-Cola at the gate, Cassia. But I'll get that over, you know what do me. Mo wo pe ko si kan ti o je waste ko si kan gbogbo kan to je pe o wo pe ko da mo ti ko wulo mo bring waste to wet mo lo wo eko mo kan ba re gbogbo awon lion se mo ni awon lo fun ni different sounds gbogbo awon sound je lototo mo ri pe mo ri pe o ti mo da fi rubber si o da mu sound lototo jade se awon kan to je pe oju kan ko ti ri to je pe mo kan fi je se ni pe ko ma munu ara mi lo gbogbo awon eleyi ba la lo se mo awon lo se ni ba je ku ni inu ile gbogbo e awon ile agolo oda ta fi kun lo wa mi le fe ki gbogbo e waste eleyi gi sweet eleyi gi pe instead for me to go and burn them but instead to e kan ki lo sun mi na mo n gbogbo e mo bi le o igi kasi alele igi ti won ge dan le le wa ni igi gbogbo awon ile ni gbogbo e ni won yan fe lo sun ra I walk over there I see that everything will be useful for me ele I rubber do lo wa to ye ojo na ni gbogbo awon ile gbogbo awon ile ba fe lo sun na I just build them up and I bring it up I use it for I don't say e ma ri pe gbogbo awon ile gan la lo se mo bo sound le yato si awon mo se awon ele ti mo fi aya ti mo fi e aya ti awon kin ti mo lo ni ori agolo awon agolo kankan kankan o da ni process kankan ti mo fi le lori awon kin ni agolo e je se pe bi mo se lo o lo se ndun bo mo fi sinu na oni time ti mo fi sinu na oni time bi mo fi se awon eso ta fi kan le wa mo le mo mu gbogbo e mo lo po mo fi se nkan kan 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 to da se si la awon kini re o ti to bi odun meta sisi ti mo tin breed up kini to je pe ti ma tun ti se ti mo ri pe ko mu kan ti mo fe mu jade o ma mo ma tun tu ka mo tun ma tun ma be pada nigba mi gan ti mo wa se ti mo ti get e de o ti bi mo ba tun ti ko siwaju ta ba ti dadi mi ba tun ti de to yi awon like gbogbo nkan yen nigba yen gba ni mo to se get e ti mo se ogbo e to se ni ti mo dadi nkan se yen dadi ma ko ogbo ma fling e da mi nigba yen ni ati pe best don be ni bi na ti ko si nbe ti mo ba se ayo egba ni mo ti se base yen to je pe nigba mi gan ma ti se tunu mi ba ti ma lu ma ti ma lu but sometimes tip spring be ba ti ja to ba ti ja ti mo ba ti ti work e pada ko ni duro mo gbogbo gas mo se yen gigo to wa ni gu mi lori mo mo tun ma mu gbogbo e mo tun ma tu ka mo tun ma se be re pada Oh.
gbogbo nkan ti mo gbe siwaju mo kan fi se fun fun temi lasan mo wa fun yin olorun logo ngba mi gan ni church wa mo agbe lo si ni church awon le mi gan ma ma ro pe kini omo kekere le fe ma fi eleyi se ni church awon e de ma jo si mi I mo ya awon e mo ti fi ni ibu da tun mo ti fi call mi to e pe gbogbo won na de nisin ba e ma re lo ni to ni o da ni le so pe ilu kekere kan o olorun fi call ngba kan bo emi o da ki fi odu pe kini kankan wo ngba to ye pe olorun ni emi fi ilu eyi ni ni ogo ayin olorun da ni si awon to sin jade lati yan ero ba mi tin ba da gba wi pe mo fe ko ba je awon to ro won ma se ise owo ti won pe ni satada kata. I got thrilled by the creativity of this young boy, Toby Lover. His greatest ambition is to become a chartered accountant. Presently, he is in GSS2. Let us put our hands together and encourage this young boy to promote his creativity and to make him get to where he wants to be in life.